eriwo yà, eriwo yà, ọmọ eriwo yà, àyàgbó, àyàtọ̀, ọmọ eriwo sùnpé, ifá wí ìkápo òṣùpú pẹ̀ndẹ̀rẹ̀, àwọn ló dúwá fún bà tí sọmọ Odùduwà, ìbà mi ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà Oṣùgbọ̀nà, gbogbo aláwọ̀ òṣùpẹ̀ àwa ti rí bà ká tó ṣàwò, ajúbà lọ́wọ́ ọkùnrin, ajúbà lọ́wọ́ obìnrin, ajúbà lọ́wọ́ ọmọdé, ajúbà lọ́wọ́ àgbàlagbà. Èyí tí a ṣe yìí ẹ má jẹ́ kó run wá o. Ọ̀rọ̀ sí ti tọ̀sẹ̀ wa tòní yóò dá lórí ètò ìsọmọlórúkọ ní ìlànà ìṣẹ̀ṣe ní ayé òde òní àti ní ayé àtijọ́. Síwájú lákọ̀ọ́kọ́ ná, kí ni à ń pè ní orúkọ? Orúkọ ó jẹ́ àmì ìdánimọ̀ fún nǹkan kan, yálà ẹranko ni àbí ènìyàn, tí àwọn bàbá wa wọ́n sì jẹ́ kó yé wa pé orúkọ ẹni ni ìjánu ẹni. Ẹlẹ́ẹ̀kejì, orúkọ tá à ń sọ yìí kí ni tó wúlò fún, kí ni ìwúlò orúkọ gan? Ifá ní akọ́wọ̀ dàǹdàgìrì, tí babaláwo bá rí ṣe lárídù ọgbọ́n rere ní wọnú awo. Àwọn ló wá fún Ọ̀rúnmìlà Ifá ń sáwó lọ ìlú àwọn ọmọ eku, Ifá ń sáwó lọ sílùú àwọn ọmọ ẹja, ń lọ sílùú àwọn ọmọ ẹyẹ, bàbá ń lọ sí ìlú àwọn ọmọ ẹran, Ifá ń sáwó lọ sí ìlú àwọn ọmọ ènìyàn. Ẹ̀rí Ọ̀rúnmìlà gẹ́gẹ́ bá ti ṣe mọ iṣẹ́ tí Olódùmarè tó gbélé lọ́wọ́ wípé kí ó máa ṣe ìwòsàn, kó máa ṣe ìgbàlà fún àwọn ọmọ ènìyàn náà ni Olódùmarè tó dá wá sílé ayé sí. Iṣẹ́ yìí ni Ọ̀rúnmìlà ló ṣe títí ló fi dé ìlú àwọn ọmọ eku. Nígbà tó dé ìlú àwọn ọmọ eku, ó rí wọn gbogbo wọn bákan náà ni wọ́n rí. Kílẹ̀ tí jẹ́ wọn ní eku làwọn. Lórúkọ ni wọ́n láwọn ò lórúkọ. Ọ̀rúnmìlà ló yẹ kẹ́ lórúkọ wọn nítorí kíni? Wọ́n ní nítorí ìjọ títí kú bá dé, wọ́n bá sì jẹ́ pé gbogbo iná kàn kó lẹ́ẹ̀kan náà tí kò fi ní máa pa yín lọ́wọ́lọ́wọ́ ni. Kí ni káwọn ó ṣe? Wọ́n ní kí gbogbo wọn kí wọ́n tọ́jú tẹ́rù ń jẹ. Gbogbo àwọn eku tó kọ́kọ́ tọ́jú ẹ̀jọ́ náà lọ́ọ̀ ni ẹ̀dá. Ó ní wọ́n tó kọ́kọ́ dá orúkọ sílẹ̀ kó máa jẹ́ eku ẹ̀dá. Báyìí ni Ọ̀rúnmìlà bó ṣe sọ àwọn ọmọ eku, bó ṣe sọ wọn lórúkọ lọ ilé yìí. Ó fi di pé jọ́ta bá fẹ́ lo eku ẹ̀dá àní lọ mú eku asínrín. Báyìí ni ikú ṣe ń dọ́wọ̀ fún àwọn ọmọ eku tí kò ṣe pa gbogbo wọn lọ́wọ́lọ́wọ́. Bákan náà ó dé ìlú àwọn ọmọ ẹja, ó fún wọn lórúkọ lọ. Ó ṣàwó dé ìlú àwọn ọmọ ẹyẹ, Ọ̀rúnmìlà fún wọn lórúkọ lọ. Bó ṣe sọ ẹyẹlé, ló sọ ẹdìẹ, ló sọ ọ̀kín, ló sọ àwòdì, ló sọ àṣá, ló sọ igún. Bákan náà Ọ̀rúnmìlà ó tún ṣàwó títí ó fi dé ìlú àwọn ọmọ ẹran. Kílẹ̀ tí jẹ́ wọn lẹ́ran làwọn. Ọ̀rúnmìlà ló yẹ kẹ́ lórúkọ. Wọ́n ní nítorí kíni? Wọ́n ní jọ́ tí kẹ́ran bá dé, kó wọ́n bá ṣe kó gbogbo yín lẹ́ẹ̀kan náà ni gbogbo wọn. Ọ̀rúnmìlà ni wọ́n ní kí ni káwọn ṣe? Wọ́n ní kí wọ́n tọ́jú tẹ́nu jẹ, wọ́n sì tọ́jú ẹ̀. Báyìí ni Ọ̀rúnmìlà tún ṣe ìṣefá fún àwọn ọmọ ẹran, ó sì fún gbogbo wọn lórúkọ lọ. Ó ṣe sọ ewúrẹ́, ló sọ àgbò, ló sọ àgùntàn. Bákan náà iṣẹ́ yìí ni Ọ̀rúnmìlà ṣe títí tó fi dé ìlú àwọn ọmọ ènìyàn. Nílẹ̀ tí jẹ́ wọ́n léèyàn làwọn. Ọ̀rúnmìlà ní ó yẹ kẹ́ lórúkọ wọn nítorí kíni? Wọ́n ní níjọ́ tí ikú kéèyàn bá dé, kó má bàa ṣe kó gbogbo yín lọ, àti pé èèyàn ni gbogbo yín jẹ́. Níjọ́ tí eré bá ń wá ẹnìkan bọ̀, kò fi ní máa lọ lọ́kàn máa kórè káàkiri. A rí pé ara ìwúlò orúkọ leléyìí. Báwọn Ọ̀rúnmìlà kí ni káwọn ṣe? Wọ́n ní kí wọ́n tọ́jú tẹ́nu jẹ, wọ́n tọ́jú ẹ̀ kalẹ̀. Báyìí ni Ọ̀rúnmìlà bó ṣe sọ àwọn ọmọ ènìyàn lórúkọ leléyìí. Bó ṣe sọ Ifá wálé láti ìdílé onífá, ó ṣe sọ Fátolú, ó sọ Awótúndé, ó sọ Ifámáyọ̀wá, Ifátúndé. Báyìí ni Ọ̀rúnmìlà ṣe fún gbogbo àwọn ọmọ ènìyàn lórúkọ lọ. Àwọn tí wọ́n wá ní àti ìdílé ọlọ́jẹ̀, ó fún wọn lórúkọ lọ. Ẹ rí i pé eléyìí ó sọ ìwúlò tí orúkọ tó jẹ́ fún wa. Níjọ́ tí orí bá ń wá Ifáwálé bọ̀, kò ní lọ sí ọ̀dọ̀ Ifátolú. Níjọ́ tí orí bá ń wá Fátolú bọ̀, kò ní lọ sí ọ̀dọ̀ Ifámáyọ̀wá. Ẹ rí i pé a ti rí ìwúlò orúkọ. Kí wọ́n á ní ìyàtọ̀ tó wà láàrin ètò ìsọmọlórúkọ ní ayé àtijọ́ àti ayé òde òní. Àkọ́kọ́ níbẹ̀ òun ni ọjọ́ tí à ń fún ọmọ ní orúkọ. Ní ayé àtijọ́, a rí gbọ́ wípé ọjọ́ kẹsàn-án ni a máa ń fún ọmọ tó wá jẹ́ ọmọ ọkùnrin lórúkọ, tí a sì máa ń fún ọmọ tó jẹ́ obìnrin ní orúkọ ní ọjọ́ keje. Ṣùgbọ́n nínú ìdílé mi, àwọn ní òròdílé àwọn péjọ kẹfà ni àwọn máa ṣe ìsọmọlórúkọ táwọn àbí ọjọ́ karùn-ún. Ṣùgbọ́n nǹkan tí a rí gbọ́ nílẹ̀ Yorùbá ni pé ọjọ́ kẹsàn-án
ni à ń fún ọmọkùnrin lórúkọ tí a sì máa ń fún ọmọbìnrin ní orúkọ ní ọjọ́ keje. Bákan náà ìyàtọ̀ tó wà láàrin wọn ni ẹsẹ̀ ìtayé, ifá ẹsẹ̀ ìtayé dídá. Ní ayé àtijọ́ ifá ẹsẹ̀ ìtayé dídá ó wọ́pọ̀ gan tó sì jẹ́ ọ̀kan gbòógì tó máa ń wáyé ní bóyá bí ọjọ́ kẹta àbí ọjọ́ kẹfà tí a bá bí ọmọ yìí láti fi mọ kókó tí ọmọ ìwà ṣe láyé. Pàápàá jùlọ àwọn ọmọ mìíràn wà tó jẹ́ pé bóyá wọn kì í fẹ́ ariwo nígbà tí wọ́n fẹ́ ṣe ìsọmọ orúkọ wọn. So irú ọjọ́ yìí ni wọ́n á máa mọ̀. Ṣùgbọ́n láyé òde òní kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ mọ́, ẹlòmíràn ò fẹ́ẹ̀ dáfá ẹsẹ̀ ìtayé mọ́ débi pé yóò mọ̀ bóyá ọmọ tí ń bọ̀ bóyá ọmọ aláriwo ni àbí kì í ṣe ọmọ aláriwo. Lọ́jà bá ti bímọ báyìí yóò sì máa pe ilé, yóò sì máa pẹpẹ bọ̀ gbà àwọn nǹkan tí ó jẹ́ ìyàtọ̀. Ètò ìsọmọlórúkọ tí àwọn ń sọ yìí, àwọn nǹkan wo gangan ló jẹ́ bí èròjà tí à ń lò láti fi ṣe ètò ìsọmọlórúkọ. Àwọn èròjà láti fi ṣe ìsọmọlórúkọ náà ni àwọn nǹkan wọ̀nyí. Ó bẹ̀rẹ̀ látòrí eku, ẹja, obì, orógbó, atare, ọtí, omi, epo, iyọ̀, ọ̀gẹ̀dẹ̀, àádùn, ìmúmu, ìrèké àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ tí àwa ń sọ yìí nínú ìṣẹ̀ṣe, ǹjẹ́ tí a bá bímọ, tí a bá fẹ́ ṣe ọmọ lórúkọ, ǹjẹ́ àwọn àbá wa ǹjẹ́ wọ́n kàn máa mú orúkọ kan lórí ìkọ̀ọ̀kan láti fi sọmọ yìí ni? Rárá o, kò rí bẹ́ẹ̀ o. Àwọn ìlànà tí àwọn àbá máa ń gbà láti fi sọ ọmọ lórúkọ òun náà ni yálà ìfẹsẹ̀ ń táyé tá a mẹ́nubà níwájú. Ọmọ mi àmọ́ ti máa mú orúkọ wá láti inú odò tí wọ́n bá dá fún ìfẹsẹ̀ ń táyé rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àpẹẹrẹ tí wọ́n bá rí bóyájọ́ tí wọ́n bá bí ọmọ yìí tàbí nígbà tí ọmọ yìí wà nínú àpẹẹrẹ tí wọ́n bá rí, wọ́n á máa fi sọ irú ọmọ míì bẹ́ẹ̀ ní orúkọ. Tàbí àwọn ọmọ tí wọ́n bá mú orúkọ àmúfọ̀n wá ní Àyìnná ni, Òjó ni, Ìgbè ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So èyí ni ìlànà ìsọmọ orúkọ ní ayé àtijọ́ àti ní ayé òde òní. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣiṣẹ́.